Africa Content TV. Iṣẹ́ tẹ́lẹ̀ ọwọ́ ọmọ araba bí ọ̀gá wọn ṣe dáadáa. Iṣẹ́ ló dàbí ọ̀rọ̀ mi. Gbogbo dáadáa tí bá a ṣe kò sẹ́ni tó ń wí. Èyí tó bá kù ní ẹ̀ka tó, òun láyé bá pariwo kẹ́wàá bí ọtí lójoojúmọ́. Àkọ́bí aṣíwájú olóògbé. Wọ́n táwọn yẹ sọ́bsìdì, wọ́n lè ṣe dáadáa, gbogbo tó ti bàjẹ́, àkọ́bí túnṣe, bíbí ẹ̀dí lójoojúmọ́. Ayé òkú pọ̀ kì í yẹ ní bá ń ṣe dáadáa, àtẹni tó bá kù ní ẹ̀. Owó tẹ̀ ẹ́ lọ́wọ́ ọba, èyí tó wú mi lórí. Ẹ̀sùn kẹ́yìn ló sọ fún mi bí òní fi sí ilẹ̀ araba bí Yorùbá lọ́jọ́ lórí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá ètí yín náà ẹ má jẹ́ kọ̀ọ̀kan wá ọba nípa owó ṣòro òwe ẹsẹ̀ aṣíwájú. Àìsàn ṣọdún mẹ́jọ kò mọ fọjá. Àwọn láti wọ́n lẹ́yìn wọ́n ṣọdún mẹ́jọ wà sí ayé. Ayọ́lọ́gbà yẹ alákọ̀ọ́ yà síwájú. Alága wáyàdá, alákẹ́yàkẹ́, kẹwàá ní ọ̀sùn rẹ̀. Nítorí ẹ̀ àkọ̀ọ́ yà síwájú. Abẹ̀rẹ̀ ọlọ́run ọba, àlàáfíà tó péye, ó bá wa bá síwájú. Gbogbo tí mo ẹ̀ka ọ̀sẹ̀ yá mi létí. Tẹ́lẹ̀. Like that in Lagos, keep taking a shot for you. Olówó ẹ̀dí àgàdẹ̀, ẹ̀jú inú. Gbogbo ẹ̀yin tí Lagos ní mo parí. Kẹ́wàá ní ultimate. Mustapha ní Ṣẹ́gun Adékúnlé. Ìwà tí mo sì ní ìwúbi olúwọ́. Kò ní bá jẹ́ lọ́rùn wá sí ọ̀njẹ́. Àdúrà wa máa gbà ó. Mùsùlùmí. You are the national president. Papa show you what I do. Organo passion. Never be hearty. Fire come at his heart. I got a pussy. Wọ́n pẹ̀lú ṣẹ́gbọ̀. Ẹyin méjèèjì wọ́n pẹ̀lú ṣẹ́gbọ̀. Máyégún máa ti sọ. Mùsùlùmí ayé dàgbé. Àyìndé mi Mùsùlùmí. Àyìndé mi Mùsùlùmí. Why you never see
láyé láyé wọ́n sì wáyé dé máa ti sọ̀rọ̀. Ìjọba lọ́wọ́ wà ló wà. Ọwọ́ wà ló wà. Ìjọba lọ́wọ́ wà ló wà. Àwa ló pàṣẹ. Àwa ló pàṣẹ. Kí náà ń ṣe àárọ̀ ìyá wa púpọ̀. Kí náà ń ṣe ìyá wa púpọ̀. Olúwa ló ń jù. Eléyìí máa ń sọ pé wọ́n ní ọtí ilé. Máa ń sọ pé wọ́n ní ọtí ilé. Ọlọ́wọ́ wa. Ọmọ wa ṣe wà láàbù, kò ní bá jẹ́ ọlọ́run àlọ́bá bí. Àní wí bẹ̀, ká kú bẹ̀. Ìyọ̀tọ́ lè sọ lọ́sọ́, pé wà ní ọ̀tí bẹ̀ àlọ́bá bí. Ọ̀gá ló pàṣẹ. Ọ̀gá ló pàṣẹ. Ọ̀gá ló pàṣẹ. Èyí tí mo wí yẹn o. Aṣíwájú máa ti sọ̀rọ̀. Àkànbí máa ló sọ̀rọ̀. Àṣíwájú ṣẹlẹ̀ yìí tí mo wí yẹn. Aṣíwájú máa ló sọ̀rọ̀. Adé orí yọ. Adé orí yọ. Àṣíwájú ìwọ wọn lẹ́nu kó sọ̀rọ̀. Ọ̀gá ló pàṣẹ. Ọ̀gá ló pàṣẹ. Àwọn méjèèjì àgọ́ àtẹlódìdẹ̀ ọmọdé ni wọ́n wà sí ìwù. Ọmọdé ni wọ́n wà sí ìwù. Èmi ló ní wọn. Èmi ló ní wọn. Èmi ló ní wọn. Àìdẹ́rì ti lé lọ. Kùjì bàbá. Kùjì bàbá. Àtàìdẹ́rù sí ìlú. Ayé ìlànà. Àwọn méjèèjì ọmọ mi ṣáàdì. Ọmọ mi ṣáàdì. Ọmọ mi máàdì. Ayé mi bàjẹ́. Ayé mi bàjẹ́. Àlàfo òwe ṣe ìdíjẹ́. Olórí ọmọ bàbí jẹ́. Àlàfo òwe ṣe ìdíjẹ́. Èèyàn tó pè ní ìlìjà. Ó yẹ kó ní sùúrù alábàbí. Small daughter, Happy New Year to you. Ọmọ àdàgbà rere, ọmọ tọ́lọ́wọ́ bá gbà fún. Ọlọ́wọ́ bá kò lè ní fi lójoojúmọ́. Àdúrà ẹ̀ àgbà àbínú. Ara àwọn ọmọ lórí ire. Ọlọ́run ti tẹ́ ẹ wá gbogbo agége. Aláàfin agége ọmọ nìyẹn. Òjò dídọ̀ máa rẹ̀ yìí o. Ayọ̀dá àdá ọ̀dọ̀dẹ̀ ọmọ. Kàbọ̀ láti Kánádà o. Ọmọ mi kan. Kàbọ̀ sí Nàìjíríà kò kí ẹ sí mi. Ayasmọ́dọ̀tọ̀ kò kí ẹ ní ilẹ̀. Àyàlá Aláàfin gbogbo adéke. Bẹ̀rẹ̀ ní bàbá ẹ̀ Àyàlá.
kìíní kò gbọdọ̀ ṣe é o. Sọ́dọ̀kọ̀ yìí o, kìíní kò gbọdọ̀ ṣe é o. Sọ́dọ̀kọ̀ yìí kìíní kò gbọdọ̀ ṣe é o. GFG of London, our innocent, happy birthday. Innocent, happy birthday to you. And me, I should Innocent. Over UK, il est là où elle est. UK, qu'est-ce que tu as? On peut le voir, il y a mon pataki. Ok, quoi nous? Bébé, il donne la à la patrie. GFG, sans attendre qui est. Innocent. Happy birthday to you. You know, Allah, Hello, I said, yeah. Hello, I said, yeah. That's what I said. You were